Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, subscribe. Face TV. Sunday Igbo should be left alone, because arresting him or anybody in any part of Odua land will change the ball game. What they don't know is that this is not about Sunday Igbo, and it is not only Sunday Igbo. Like I said, this is what we've been clamoring, agitating for, even before Sunday joined at all. And apart from myself standing here, sitting down right before you, we have others doing the same thing. So even without Sunday, it will still continue. So it's not about Sunday Igbo, it's about Odua descendants all over the globe. Oruko mi ni Dare Adesokwe. Odua! Ti mo je are fun egbe Odua People's Congress Reformed. Lori nkan to nsele nile Yoruba. Omo ile ran wa tin je igungun nile baba ti wa. O ti di pa awon agbe wa o le lo soko mo. Isele to sele ni Saturday ni Thursday ko to di Saturday o je nkan to ba yan lokan je. Tele eto pe ko won tun ilu to la n pariwo fun. Idi ta fi n pariwo ko kan tun ilu to ni wi pe ilu yo bojumu, ilu yo rogbo, ko si nkan kan to n sise ni ilu wa. Ka ni won ti tun ilu to ni ko ni si oro pe Odua Nation dide pe a fe duro lorilede ti wa. Sugbon won ko won tun to la fi wa ri pe en ta won eyan fe so di eru ayiraye o na wa. E kuku fun wa lorilede ti wa ka ma lo. Ni tu bi nu bi ti o mu jada ni ti o mogun dani story ya ipo but awon kan bamu bamu ni mo yo lorin ta won ko ni ti won nkan ti won wa mo ni pe awa te bi npa yi a ju awon bamu bamu ni mo yen lo ti ebi ba pa wa debi kan a bere si ni surubo won so la fun so ka awon na di dancing kan tete so si nkan to wa nle ki joba le se nkan to ye ko se lori nkan to wa nle. Lati aye anbodi mo ti sakiyesi nkan to nsele ade longba yen a se ipade pelu won ani kan pe obuloba loba ipinle eko pe ka jo soro ka pe won sakiyesi nkan ta n fojure ladugbo because ti Fulani kan ba wole boya ta lo n ta ni to ba fi ma di bi osu kan a ti mu Fulani ni wole e mo nkan to wa n se ni pe ata ti won gan o poju ti Yoruba lo so awa Yoruba gan a lo sodo Yoruba mo odo ti won lati won raja. So won den gbile si awa den foju bo se gbile si pe nkan kan fe sele ni sugbon won ko bi ara si kini e lo wa debi to dele ni nsin to ti wa gbogbo o ti gbogbo everybody lowo won ma di wa gbe nkan to ti wa n dunyanju ni pe sebi te ba ti e jiyan gbe te ti gbowo te fe gba lowo e de fi eni na sile ma jiyan gbe won a gbo won a tun pa elomi elomi won a di gbe won a gbo lowo won a ba sun won a tun pa won ti ba ogun kan agbe je. E wa so pe kini kan kini kan se gbogbo wa yin nsin ta ti n paru pa fe dide forilede Yoruba se bi ta ba rin nkan je ni se n te bi npa njagun ni ngba ton ba ti ba gbogbo nkan wa je oko wa je ti o si pa fe rin nkan oko kankan je ta la fe gbokan le lati ran kokoro a tun wa gbokan le won pa won ni kan ma ko nkan oko ti won wa si kan ma ta fun wa ton ba fi majele sinu e fun wa nko ki lo fe ku so gbogbo nkan ta ro leleyi ohun la fi ni kawon kabiyesi na wa de iya yi ti po ju kan dide kan ba so si nkan to wa nle yi kan ma sojo won leyan leyin nkan kan o le kan won nkan kan o le kan won kan dide kan so si nkan to wa nle a ti setan ati ori pe a fun won ni eto abo to peye sugbon kan ti e dide kan soro kan ma kan ka gbora pe kini yo dodo awon se won wo afin lo gbe oba ni amo se ri o ma n dun mi gan pe Yoruba mo nkan tan ni and gege bi omo Odua eyan kan o le ni gbogbo e yìí tí wọ́n bá ní màá gba tọwọ́ tiẹ̀ yìí tèmi ní èmi á fún ẹ ní tèmi ẹlòmíì àìlè sọ̀rọ̀ ló máa ń kóyà jẹ wọn ìyá máa jẹ ẹlòmíì á kàn káwọ́ gbéra kò ní sọ fún àwọn tó yẹ kó sọ fún mò ń sọ lẹ́ẹ̀kan mo ní gbogbo tó ń sọ yẹn sí mo là nílò ìbọn a nílò gbogbo yẹn fógun tó wà ńlẹ̀ tó bá fẹ́ dá nǹkan tó yẹ kan dá sílẹ̀ àwọn nǹkan ìbílẹ̀ la máa fi kojú nǹkan tó wà ńlẹ̀ wọn á dẹ̀ mọ̀ pé ayé yìí ń jẹ ayé ọlọ́run dẹ̀ ń jẹ ọlọ́run lókè so nkan to gbogbo nkan yẹn gbogbo ẹ lóyún wa ń pamọ tọ́n bá fẹ́ kán tu gbogbo ẹ jáde gé àtúnkò jáde á dẹ̀ di nílé o ẹgbẹ́ la ń lò nu ẹgbẹ́ náà ẹgbẹ́ ta dẹ̀ ń lò yẹn kò sí nkan tí yóò dúró fún bí n bá mẹ́gbà yẹn dání bó bá yìn mí bọ̀ tí mo bá padà wá bẹ́ẹ̀ ṣe bí wọ́n ló parẹ́
alo fa mu mi si yen tin ba me gba eda ni boyi mi bo to ba gba mi to de dele to ku se bi wo lo pare abi mo pe tin ba me gba eda ni to gba mi leti to dele to wo e wu bo ba mi fe ro mi o ni fun elero e to ro koja yi e ni so gbogbo run kan yen lo yiwa o de yiwa nu egbe to la ko de kuro nbe e se seri nkan to sele yen bo se ye ko lo lo se lo se mo pa na lo wole esin to pa yan ka lo pa olopo eyo kan sin nkan ta so e ko la ma so o lo fi je pe jagun jagun ma fi opolo ja ogun ni jagun jagun ti o ba lo opolo sogun to nja iru won ma n bara won bi ton ti fe ni bo se wole yen won le ma lo bo ton ba lo e mo nkan to ma ti bi ni eyin na le ni ti elese ba njiya olododo ma nje nbe omo to ku ni jo rally Saturday yen se omo ti o mo ti o mese ni iru nkan ti o ba lo poju niyan ka ni Sunday gbegbe se laarin yen o le je pe nkan to se yen lo ti boju muju nkan to ye ko po olopo le yan se lo se yen nkan fun sha se on funra re won o ri pa won o de ri gbe lo bo ton pa yan sinu ile ka lo lo pa olopa kan ni ko ni se ko nkan mi la tun ma so Yoruba nation se yo se se lagbara ti Olorun pelu atileyin Olorun ati gbogbo awon agbagba le Yoruba a se se afikun sa a n fi akoko yi fi be gbogbo awon to je agbofinro omo Yoruba oruko mi ni Alhaji Taufik Adeyemi the national organizing of Odua People's Congress Reform a n fi akoko yi be gbogbo awon to je agbofinro omo Yoruba mo je olopa ni mo je soja ni no matter any uniform men to ba n ko je ki oni kaluko ko mo pe ohun ile labo si mi oko gbogbo ise to ba hun ki federal government ma ran won si awon ebi won ki won fi la ka ise e wo lenu je meta yi arinu media pe our minister of information Lai Mohammed oni grandson ohun 7 years old boy o n bi ohun lere pe grandpa wife ton fi n pe ni Laya Mohammed omo odun meji omo omo dan pa an colleagues en ni school ni won tin no yeye no useless en pe baba baba eyan bayi ni ki gbogbo na to jo mo Yoruba to je uniform men ki won ran ti pe ohun to sele n lo rin ngba ti won lo wa lawa ara wa sira wa ton ton capture lo rin won so wa de ru nbe ti won ba lo won si omo Yoruba pe kon wa pa ebi won kon wa pa ara won kon pa iran won kon ran ti pe ile labo si mi oko awon na pada bo ni so to ba ti de paran won tan gbo la na fe foju si won le pe ra won Fulani won le pe ra won Igbo won le pe ra won Hausa so an fe asiko yi appeal fun won pe anything to ba ti concern omo Yoruba to nja fun eto ti won ati family won ati ran won ka won na ba fi la ka ise kokko mamu kon ma se orisiri oni la ka yi wa laarin won yan daada wa laarin won but among of them yan buruku po laarin won oro ta ma gbo ni pe won ni Tokyo ba lo ba Muhammadu Muhammadu a lo boke eyin gẹgẹ bi ajangbara le Yoruba awon te daruko nje ti reach out si won ke nkan si won a nkan si won a n ba won soro but opolopo won won ti gba body Yoruba ti ma n po pe n ba ti dale o ma n balẹ lo ni sori fun afikun lori arin yen ajosepo to don moran o wa laarin awa ti gbogbo awon agbofinro but igba mi ton ba ran won ni seru won yi fi tomo je ni ton ba ni won mu ole mewa ni alemoso local government yi àwọn opc reform la bá wọn mẹjọ nù ẹ tàdé ń kó wọn fọlọpàá tọ́ bá mú náà mú ní agége ọmọ opc reform ló bá wọn mú mẹjọ nù ẹ tó dẹ̀ ń kó fọlọpàá tó túmọ̀ sí pé gbogbo iṣẹ́ tó ń ṣe à ń tì wọ́n lẹ́yìn fi ṣe bọ̀ tọ́ bá ran ránṣẹ́ dé tòru tèru káwọn náà máa fi ọpọlọ sí i kọ́ máa rántí pé ilé làbọ̀ sí mi oko. èyí tó wá ṣẹlẹ̀ ní ayé tẹ̀ tí àwọn opc tọ́ ojú ò lè fi wòye kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ tèmi kò lè ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ tèmi adẹ́sọ̀ díẹ̀ fún yín ṣẹ́rí glory yìí tí ó bá yẹ kí èèyàn kan dàgbà kó má dàgbà bọ́n ṣe mú ìskìlù yẹn kí gbogbo àwọn kan jókòó síbi kan wá ní condition station kan wọ́n fẹ́ wọn lọ station ṣé wọ́n á lè kó gbogbo àwọn ìwà kan sátìmọ́lé gbọ̀ngbà tẹ mú ìskìlù tẹ́yìn méjì kan wá yọ ẹ lọ́n gbé pe o ya ni show station ki lo se tabi ti won mole ki na se fun skill chopa skill ni won gba te pa won oko ka gbera o lo je pe ti yo ba so nkan to nse won ni mogun to ye kan fi si iru o le waye ko de le waye mo ko ti e le sele lodo temi
tori te ba mu omo egbe meji gbogbo ala nbo mi de ti mu a fe mo nkan to ye de fi mu tora ki se odaran so bi to ba ke ti wa won le fun e le ti wa won le fun a dide gbogbo a dide lori e ele gbo gbo je ni kan se gbo e ni ni kan sa aye yi ni dajo ru lai si eje ogbe lo joba fa idile iya idile baba nle ana laarin egbe laarin awon to nle aye se o se ni baba e jobo lowo e ni jobo otosi pa lada mo ni je ti e ni lakisa kan yin aso e ni je gugu eyan ran jo pa yin o ni wu yi jo wu yi o ni pa yin e wa ni fi waju gbota e ni pe yin gbofa e ni je ni tan wa laburu ele dayo ni gbabode abu oro yin o dayo ele ta wi loni aro ti romo nitori pe awi se ni ti fa afon se ni tobula ele ti mo wi loni aro romo. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa ejo e subscribe subscribe e hete Face TV Wo Swobi.